Ire o, ire lónìí orí àwa fìrè lọ́jọ́ gbogbo. Ìbà Elédùmarè ọba tó dá gbogbo wa sáyé. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ọba ńlá, ọba tó ga ni. Òun lò bìrìkì tí ajípọjọ́ ọkúdà. Àkànní ọ̀kín mo tún dé o. Mo gbàgbàdà ọgbọ́n dé. Ẹ tara ṣàṣàkẹ́ wa bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè látúgbẹ́dẹ́. Ẹ wá nǹkan fìdílé kájọ máa bẹ́tò ọ̀hún bọ̀ nírọ̀sùn. Tó ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá dùn lédè. Mo mà kí ẹ kú dédé wòye o. Ọ̀dẹ̀ ò dàbí ní abẹ́hùn. Ṣọwọ́ ń yá. Tó Elédùà òkùnjó máa jó gbogbo wa ṣe. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Yorùbá dùn lédè fún tọ̀sẹ̀ yìí. Àkòrí ọ̀rọ̀ tí mo fẹ́ kájọ gbéyẹ̀wò ni a pè ní àfojúdi. Àfojúdi tàbí àrífín. Kí ni ohun tí Yorùbá ń pè ní àfojúdi? Àfojúdi ni àìnítẹríba, àìníbọ̀wọ̀ fún láti ọ̀dọ̀ ọmọdé sí àgbàlagbà tàbí láti ọ̀dọ̀ ọmọ ẹ̀kọ́ṣẹ́ sí ọ̀gá ilé iṣẹ́. Lọ́pọ̀ ìgbà tẹ́ bá rí ẹni tó ní kí ni lámọrin ó ṣe fún mi, kí ni tàmẹ̀dó fẹ́ dà, èdè àrífín ni, èdè àfojúdi ni. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ó lo òwe méjì láti gbé ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀. Àkọ́kọ́, àwọn bàbá wa máa wí pé àìfínípéní àìfèèyànpèèyàn ní máròkó sábàǹtẹ́ wọ̀lú. Àìfínípéní àìfèèyànpèèyàn ní máròkó sábàǹtẹ́ wọ̀lú. Lérèfé gẹ́gẹ́ bí ìṣe wa, bàǹtẹ́ ni ohun tí àwọn bàbá wa nígbà wáṣẹ̀, ẹ má gbàgbé láti gbà wáṣẹ̀ wá, iṣẹ́ oko dídá níṣẹ́ àwọn bàbá wa. Táwọn bàbá wa bá dá oko lọ rẹpẹtẹ, wọ́n lè lọ sóko láti àfẹ̀mọ́jú. Ó dọwọ́ ọ̀rọ̀ lẹ́gbẹ̀rẹ́ kí wọ́n tó padà délé. Wọ́n a máa ní abà nínú oko. Lábẹ́ abà yìí, ibẹ̀ lẹ́ ti rí ìkòkò bí àmù tí wọ́n bomi sínú, tí wọ́n ti ń bomi mu, tí wọ́n ti ń bomi sapásọsẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́rìí ojú àrò níbi tí wọ́n ti ń dáná, wọ́n ti ń sun sujẹ tàbí tí wọ́n ti ń ṣe sujẹ. Kódà wọ́n a máa gúnyán lábẹ́ abà nínú oko. Nínú abà yìí bákan náà lẹ́ti rí ibi tí wọ́n gbé bàǹtẹ́ wọn kọ́, èyí tí wọ́n ń lò láti ṣiṣẹ́ nínú oko. Nítorí pé táwọn bàbá wa bá wọ agbádá dàṣíkí tí wọ́n bá wọ̀ kúrò nílé láti máa lọ sínú oko, wọ́n á bọ́ sílẹ̀ lábẹ́ abà, wọ́n á wá gbé bàǹtẹ́ wọ̀ kó lè fún wọn ní àǹfààní láti ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe. Ebè kíkọ́ ni o, oko sísán ni o, oko ríro ni o, yóò fún wọn ní àǹfààní láti ní òmìnira láti ṣiṣẹ́ yìí bó ṣe yẹ kí wọ́n ṣe. Lẹ́yìn tí wọ́n bá wá parí iṣẹ́ tán lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, wọ́n wá bọ́ bàǹtẹ́ yìí sílẹ̀, wọ́n tún gbé kọ́, wọ́n wá gbé agbádá wọn tàbí dàńṣíkí wọ̀, ó tún dínú ìlú. Iṣẹ́ òòjọ́ ó parí lọ́jọ́ náà nù. Tá a bá wá rí àgbẹ̀ tó wá ní àfojúdi fáráàlú, òní ò wá mú bàǹtẹ́ yìí tí ó kọ̀ tí ò ní mú dàńṣíkí tàbágbádá rẹ̀ wọ̀ sọ́rùn, tí ó wá gbé bàǹtẹ́ yìí àti níhò tó wà yóò wá wọ inú ìlú lọ, yóò kó ń parí iṣẹ́ inú oko òun lọlé. Ìwà àfojúdi ni Yorùbá ń perú ẹ̀, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni ó pàdé bó bá ṣe wọnú ìlú. Bí ó ṣe pàdé ọmọdé ni ó pàdé àgbà, ni ó pàdé ọkùnrin àti obìnrin bákan náà. Ṣé n ta sì fi pamọ́ ní níyì gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe wí. Tó tá a bá wá wò ní ìjìnlẹ̀, àìfínípéní àìfèèyànpèèyàn ní máròkó sábàǹtẹ́ wọ̀lú. Tá a bá rí ọmọdé tó wo àgbàlagbà tó wò pé kí ló ṣe fún mi, kí ló dà, tàbí tó wọ̀ ọ̀gá ilé iṣẹ́ tó ní kí ló dà, láìsí rẹ̀ mo lè ṣe tó wù mí. Ìwà àfojúdi làwọn bàbá wa pẹ̀lú wà báyìí. Ìwà ìbìkítà, ìwà ìníbọ̀wọ̀ fún làwọn bàbá wa pè. Mo máa gbà ẹ́ níyànjú, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi. Ẹ jẹ́ á níwà ìrẹ̀lẹ̀, pàápàá jùlọ
fún àwọn òbí wa àti fún ẹnikẹ́ni tó jù wá lọ. Ẹ má gbàgbé ìwé mímọ́ gan sọ pé bọ̀wọ̀ fún àwọn òbí rẹ, kì í ṣe ẹni tó bí ọlọ́mọ nìkan, àti bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹni tó jù ọ́ lọ. Ìbọ̀wọ̀ fún lérè, ẹ jẹ́ á ní bọ̀wọ̀ fún. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, Yorùbá máa wí pé tá a bá ń bọ́mọdé jẹṣu lóko, gàmùgàmù mú ẹni ni wọ́n wò. Tá a bá ń bọ́mọdé jẹṣu lóko, gàmùgàmù mú ẹni ni wọ́n wò. Lérèfé, nígbà táwọn bàbá wa bá ṣiṣẹ́ tán lọ́wọ́ àárọ̀ tó di bí ọwọ́ ìyálẹ̀ta, wọ́n á bọ́ sábẹ́ àbà, wọ́n á paṣu sínú òkòkò tí wọ́n ó sè é, tàbí kí wọ́n mú iṣu kí wọ́n sún. Wọ́n wá mú ọ̀bẹ, wọ́n la ìsunsu yìí, yóò horu jáde yèè. Ọ̀pọ̀ ọgbà a máa fògèrè epo àfi máa jẹṣu. Nígbà míì wọ́n á máa lo ìkẹ̀tẹ́ láti jẹṣu lábẹ́ àbà. Tí ọmọdé bá wá wà ní àkàtà àwọn àgbàlagbà lákòókò yìí, bàgbàlagbà ṣe ń mú ṣùgbọ́n tó ń mú sẹ́nu, tẹnu wọn ń jó, bẹ́ẹ̀ ni mú wọn ló máa gbé wùkẹ̀ wùkẹ̀ wùkẹ̀. Lọ́pọ̀ ọgbà imú àgbà tí ń gbé wùkẹ̀ yìí lọmọdé ó wò, ọ̀pọ̀ wọn ò mọ rẹ́rìn-ín. Àwọn àgbàlagbà wá pé ìdí nìyí tágbàlagbà yìí ṣe é jẹ́ kí ọmọdé ó wà níbi tí wọ́n bá ń ṣe, torí bá a bá ń bọ́mọdé jẹṣu lóko, gàmùgàmù mú ẹni ni wọ́n wò. Ọ̀pọ̀ wọn a máa ṣe yẹ̀yẹ́ pàápàá. Níjìnlẹ̀ wàyí, ọ̀pọ̀ àwọn àgbàlagbà ni wọ́n máa ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọdé. Wọ́n ó di ọmọdé láti lè ní ìbáṣepọ̀, fún ọmọdé láti rí ọgbọ́n kọ́ lọ́dọ̀ àgbàlagbà. Yorùbá wípé ojú àgbà tó jìn, ìrírí nìyí. Àwọn ìwé ìwòyí, ẹ jẹ́ á farabalẹ̀ ká kọ́gbọ́n látọ̀dọ̀ àwọn àgbàlagbà. Àgbàlagbà máa ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọdé nítorí ká lè kọ́gbọ́n lọ́dọ̀ wọn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ ọmọdé ni ó wo eléyìí bí ẹni wípé kí ni ìyàtọ̀ tó wà láàrin ọdún méjì péré náà lè jù mí lọ, kí wá ní ìyàtọ̀ tó wà ń bẹ̀. Àwọn àbẹ̀rẹ̀ sí hùwà àrífín sírò àwọn àgbàlagbà bẹ́ẹ̀. Kò tọ́, kò yẹ. Tàbá wá rọ́mọdé tó ń wúrú ìwà yìí, Yorùbá máa sọ fún ọ pé wọ́n gbàgbé bá a bá ń bọ́mọdé jẹṣu lóko, gàmùgàmù mú ẹni níwò, kì í ṣẹ̀bi rẹ o. Oore mo fẹ́ ṣe ọ́ tó fẹ́ sọ di àrífín fún mi. Àwọn ìwé ìwòyí ó dọ́wọ́ wá o. Ojú tó yẹ ká fi rí iná, ẹ má jà fi tẹ́lẹ̀, ẹ má jà rí àgbàfín, ẹ já níbọ̀wọ̀ fún fáwọn àgbà wa. Tó a ní rí jù báyìí lọ lórí ètò Yorùbá Dùn Lédè tọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe wa, tí ẹ bá ní ìbéèrè lórí ohun tí a tẹ̀ jáde yìí, tàbẹ́yìn náà ní ohun kan míì tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò, ẹ̀yin ẹ tẹ̀ ránṣẹ́ sí wa, a ó gbé yẹ̀wò, a ó sì dá yín lóhùn lẹ́yìn ọ̀sọ́ka. Tó Àkànní Ọ̀kín lèmi jẹ́ o. Adésínà ní bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ oníyàwó mẹ́bí, ọmọ ará òkè màgbọ́n látàn. Èmi lọ́mọ Ẹgbẹ́jí owó, ọmọ olówó gàngún òlé, ọmọ olówó gàngún òde. N ó bá òde lé o, n ó bá òde lé. Owó máa wù mí o, n ó bá òde lé. Ó di wọ̀ bí ọjọ́rọ̀.